Adakoro. Àwo. Gbọ́dọ̀ gbàdé bí. Ìtajọ nílé ni mo ní ìgbà ní ti gbẹ̀yìn bẹ̀ wọlé. Mo dáre. Ṣé ọ̀pàdé àwọn kankan ṣe ọ̀pàdé àwọn tí wà o? A ní wà mí ní ọ̀pàdé èèyàn kankan. Tí wọ́n ti wá débi dán ní iṣẹ́ tí ó ṣe báwọn ò jẹ́. Wọ́n ní ọ̀dọ̀ àtọ̀ fún wọn pé ọmọ ń ṣeré wá bí. Ìyẹn ọmọ ń jẹ síbi tí wọ́n bá fẹ́ jẹ wọ́n lè wá bí. Wọ́n ní iṣẹ́ tí mo ṣe fáwọn ọ̀jẹ̀. Ṣọ́ọ̀ṣì ṣe ó lè gánà ṣe gíga. Lóde. Iṣẹ́ mi lọ dáhùn. Àfòrán ni àti gbé bẹ ní ọwọ́ mi. Bó ti wà yìí. A lè pàdé ọ̀sán àtòwé òun ìfojú kan ra wọn. Kí ló dé tó ọmọ tẹ̀ra rẹ̀? Àti gbé ń bẹ lọ́wọ́ ọ̀jẹ̀ àbí wọ́n gba ọ̀nà bí ìwọ gbà tọ̀hún. Náà fi lé ara pé iṣẹ́ dáhùn náà nù. Iṣẹ́ mi ló débẹ̀. Ṣé ti dáhùn? Sọrí kankan bẹ tí èmi fẹ́ ṣàlàyé fún ọkọ lè mọ̀ pé tẹ̀lé jẹ́ o. Àwọn gbúrò rẹ̀ nísìnyí. Sọrí kí wọ́n tó lọ. Èmi ti sọ fún wọn. Mo ti ní bó bá ti jẹ́. Wọ́n pè wọ́n bó bá ṣe lọ. Irọ́ àmọ́ jagun. Àsọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ló ṣe tí lọ́jì náà. Ó ti débi padà ẹ má bọ̀. Àwo mọ̀ fi mi fáyé mú. Àbẹ̀rẹ̀ ní ìjọba ẹni. Lẹ́yìn mi tẹ́mi ti gbowó. Tí mo ti gbowó rẹ̀. Ọmọ lọ́lẹ̀ fi ilé mi ti àpèjúwe báwọn ọ̀dọ́ ṣògbó tó ń jẹ́. Gbogbo ẹ̀ bí ọ̀fẹ́ mu mi kalẹ̀ fọ́tà. Èyí mú ọ kalẹ̀ fọ́tà. Ṣé wò fún mi kalẹ̀ fọ́tà? Àwọn tó ń wá ọwọ́ bí ṣé wọ́n ń ṣọ̀tà tiẹ̀ ni. Tí wọ́n mọ̀ pé wọ́n lè bẹ́ẹ̀ mi náà lọ́ta ni. Ògùn rẹ jẹ́. Orí rẹ mo ti gbà sẹ́yìn o. Orí rẹ mo fi gbowó yìí. Mo ń rò nínú ọkàn mi pé bóyá ọ̀ ní ìdí owó. Ó ṣe ń gbowó lọ́wọ́ wọn. Kí lọ kó sọ mí lẹ́nà. Àní mò ń rò pé bóyá ọ̀ ní ìdí owó ni wọ́n fi gbà sẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣe bí ọgbọ́n ṣe ń dẹ̀ sákàtì. Ebi náà mo ń bọ̀ wá sí ibi ọtún wá gbowó ẹ̀mí mi kalẹ̀ lọ́wọ́ kọ́ sọ́dọ̀. Òun wá dà. Kò sí káàsì lọ́wọ́ mi. Èmi ti gbowó rẹ̀ lẹ̀. Èmi ti gbowó rẹ̀. Kò sí èmi ti gbowó rẹ̀ kò bọ́ fún mi lẹ́yìn bá fún mi kò sí wàhálà. Ìjọba gbà fún mi kàn lè jẹ́ èmi padà dé. Ẹ fi transfer. Àwo bóyá mo ìrìn jìnnà nísìnyí mọ́ jọ wọ́n bá wa lẹ́nu ìdílé náà ṣe. Ọ̀rẹ́ kọ́ máa lọ báyìí o. Pàápàá ńgbà tí kéèrò wá jẹ pé mi lu ọpọlọ tèmi nídìí. Wọ́n fẹ́ dàbí lónìí. Ọ̀rẹ́ kọ́ máa lọ báyìí o. Láwọn tó jẹ́ wípé ni wọ́n kó bọ̀ wọ́n kó àké wa wọ́n kó àdá wa bẹ́ẹ̀ náà kó àkábá wa. Wọ́n kọ̀ bí ọgbọ́n. Ọ̀rẹ́ lè dèmi. Kí ni mo sọ fún wọn? Mo sọ fún gbogbo wọn ní mọ̀ tẹ́. Owó bá mo ti ṣe. Àtàkùrọ̀ èló gánà mọ̀ tí mo gbà. Tí o fi lè mú ọtẹ wá sí ọtẹ 1 million. Ó lè lọ bà lọ́wọ́ wọn. Ó lè lọ bà lọ́wọ́ wọn. Èmi gan.